Life really cool. They want my break, they will let you go from your side. Ọláyínká Atabatubu. Life really down low. Bí ẹ bá bí mi lèrè, máa sọ dọ̀la. Bra Samson. Ọláyínká. Ọ̀rọ̀ Ọláyínká Atabatubu. Bẹ́ẹ̀ bá bí mi lèrè, máa rò dọ̀la. Samson ni. Bẹ́ẹ̀ bá bí mi lèrè, máa sọ dọ̀la. Ọ̀rọ̀ Ọláyínká Atabatubu. Ọ̀nà bàbá fọ́gá. Ọkọ̀ bá ń kọjá láàrin ọkọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ bá bí mi lèrè, máa rò dọ̀la. Ọmọ bàbá fọ́gá. Ajidara márùn-ún rè. Wọ́n fún oúnjẹ ṣe ọ́nà olórí gidigidi gbígbé ẹrù olè. Ẹran kan náà ní náà. Ẹran kan nìyẹn tó ṣe ó dàbí olè nìyẹn. Wọ́n tọ́jú rẹ̀ wọ ọmọ bàbá fọ́gá. Eégún tó rí ni tó mọ́jú. Owó ẹ̀ ò ní pẹ́ lọ́lẹ̀ mi. O ti fẹ́ àmàlà mẹ́ta ló ti gbé ó ti méjì. Eégún tó rí ni tó mọ́jú. Owó rẹ̀ ò ní pẹ́ lọ́lẹ̀ mi Atabatubu. Ìjẹ̀bú sọ́nà ti bẹ̀rẹ̀ nílé ìyá Aṣọlá. Àmà mélòó ló kú? Nínú yàrá tó tó pọ̀. Àmà mélòó ló kú ni? Nǹkan tó lọ rà sí. Nọ́mbà 24. Ahmed Fáṣọlá. Wọ́n tó gbé àti ẹ̀rọ kọ̀. You said 5. Yàrá karùn-ún lápá òsì. Mélòó ló jẹ? Wọ́n pa ní o. Àmàlà mélòó ló jẹ? Wọ́n máa kó jẹ. Wọ́n kà mọ́ kọ́lọ́mù. Ayé ìgbà yẹn. Gàrí la fi ń panu. Ṣẹ́ẹ̀dá ti máa wọ̀. Ó wà nílẹ̀. Ọmọ tó gbé tí ẹ Bàbá pa. ń wà wẹ̀ fún Ìyanu ni. Bóyá mo dé. Èmi mo ní ṣe ń gbà náà. Nígbà yẹn, dókítà ò mẹ̀bà tẹ̀. Mo wá ní ọ̀rẹ́ Bóyá mo àgbà. ní ẹ̀mẹ̀ lọ. Bóyá mo ní àwẹ̀ wò. Ẹ sọ ọmọ. Ìyá mi. Ẹ dá pa. Ṣé máa mú gógì kí mú gógì? Ọgbọ́n la fi gbàyè. Àfi kó ṣe Indomie. Ọjọ́ tí ń ní gbàgbé láéláé lọ́jọ́ tó ṣẹ̀ wá ládàlú. Bẹ́ẹ̀ yà pa ẹ̀. Tó tó. Mo yà lọ. Ni mo bá rọ́jú jẹ́. Olówó ìgbòmí kí o. Ọjọ́ mẹ́rin ni mo fi yàgbẹ́. Àwọn kúrò ẹ̀ pé mi. Èmi náà tẹ́nu. Atabatubu ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Ìyàwó tí. Ọ̀nà tó gbé tí ẹ gbà ìyanu ni. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn? Aláyọ̀. Ṣé lọ́jọ́ tí ò ní sanwó mọ́tò? Ta máa rìn láti jẹgun. Gbogbo kọ́nà tó wọ̀pọ̀ tún la dámọ̀. Láti jẹgun last bus stop. A máa gba kọ́nà dórí ọ̀fẹ́. Látòrí ọ̀fẹ́. A máa gba kọ́nà dé car wash. Láti car wash. A máa gba kọ́nà dé old garage nígbà yẹn. Ilé àwọn ṣeun láti máa ń jẹun. Ọbẹ̀ ilé fèrè. Atabatubu ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Àbúrò mi ni. Màmá ẹ gbìyànjú. Màmá yẹn ni ò jẹ́ ká túká. Ìjẹ̀ṣà rẹ̀ ọmọlá ni àtẹ̀ká ọ̀mẹ̀lẹ́ ní ẹwẹ́lẹ́. Ọmọ lóbì kan wọ́n ti rí wọ́n. Ìyá ọmọ lóbì kan wọ́n ti rí wọ́wọ́. Iye tó fẹ́ ní àwọ̀ sápò ẹni. Àìfẹ́ ní ara sínú gbó.
ẹ̀yà burúkú arúgbó mú jẹ dókítọ̀ ọmọ bá a ká ẹgbàá kan ọmọ bá a ká méjì ẹgbàá méjì ọmọ bá a ká mẹ́wàá ṣe larugí owó wọlé ọ̀nà tó gbé tí ẹgbà ìyanu. kẹsẹ̀ o. dókítà náà rèé ẹni tí wọ́n sọ nígbà yẹn pé kò ní pẹ́ rí. èmi àti ẹ̀ wọ́n jọ sọ pé ò ní ríbi lọ ní ọ̀nà tó gbé tí ẹ gbà. ọláyínká o bí mo gún yán mi bó fẹ́lẹ́ bí mo tún lè bá